ọkùnrin tí mo kọ́kọ́ fẹ́ fàkékọ́ rí pé mi ò gbọ́dọ̀ jẹ́ orúkọ òun. Tọ́pẹ́ Àlàbí tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Àwọn àgbà sọ pé ojú ẹni máa làárí tó, ojú ẹni máa làárí yọnu. Bẹ́ẹ̀ náà lórí fún gbajúgbajà olórin ẹ̀mí ìyẹn Tọ́pẹ́ Àlàbí. Màmá náà sọ ìrírí tó rí kó tó di pé ó fọ́kọ tó sì ṣàbíamọ. Nínú fọ́nrán kan Tọ́pẹ́ Àlàbí ṣe láìpẹ́ yìí ló ti sọ pé nígbà tó tó àkókò kí òun fẹ́ ni tóun fẹ́ wọn àwọn òbí òun, níṣe làwọn ọkùnrin tóun fẹ́ máa ń ṣídé yọwọ́ ọ̀wà tí wọ́n sì já òun sí kolobo, tí wọ́n sọ pé àwọn fẹ́ lọ gbàdá sọ́wọ́ ìfẹ́ àwọn, ṣùgbọ́n níṣe ni wọ́n máa ń fẹsẹ̀ fẹ́, èyí tó mú ìpòrúurú ọkọ̀ fún òun. Màmá náà sọ pé nígbà kan wá sí mákẹ́tà kan fẹ́ gbé àwo orin òun síta tó sì fi orúkọ òun pẹ̀lú orúkọ ọkùnrin tóun fẹ́ sí, níṣe lọkùnrin náà bá fárígá pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ kò gbà, èyí tó mú kí mákẹ́tà náà dáràn sọ àwo orin náà tó sì tún àwọn orin míì ṣe pẹ̀lú orúkọ bàbá òun. Obìnrin náà sọ pé ọ̀rọ̀ kùgbákùgbọ́ ọ̀nà ọkùnrin náà sọ sóun àti bó ṣe la àwọn ìpèníjà kọjá nílé ọkùnrin náà, èyí tó mú kó gba àwọn obìnrin nímọ̀ràn wípé kó má ṣe kó lọ sílé ọkùnrin tí kò tíì fẹ́ wọn tàbí sanwó orí wọn.